Orúkọ mi ni Ọba Adéyínká Adésínà Àkọ́fẹ́ Ọbáwálé Arólúwan Olóòjé ti Òjé-Ìpẹ̀tù. Kábíyèsí bàbá, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó jẹ́ kí ó di òkèni. Kábíyèsí, báwo ni Òjé-Ìpẹ̀tù, báwo ni ó ṣe jẹ́ gangan? Òjé-Ìpẹ̀tù bẹ̀rẹ̀ látorí agbègbè Yorùbá ní ìpínlẹ̀ Òkè Ọya, ní ìlú tó ti bọ́ sí Òkè Ọya. Ibẹ̀ ni Òjé-Ìpẹ̀tù ló ti bẹ̀rẹ̀, kó tó di wípé a ní àdójúkọ àwọn Fúlàní àti ìkún omi tí àwọn olóyìnbó ń pè ní flood tó wáyé ní Lọ́kọ́ja area ní Gàdùmọ́ nígbà náà lọ. Èyí ló ṣe okùnfà bí àwa tá jẹ́ ọmọ bíbí Káàárọ̀-Oòjíire níbẹ̀ tá fi padà wá sí ilé ní South West níbí, tí àwa settle down gẹ́gẹ́ bí community ní Ifẹ̀ North nípínlẹ̀ Ọ̀ṣun bíbá. Ìyẹn ni wípé àti Lọ́kọ́ja nípínlẹ̀ Kogi ó ní ìjọba tí kọ́kọ́ bẹ̀rẹ̀, kó tó wá di wípé ẹ padà sí ilé níbí. Bẹ́ẹ̀ni. Kábíyèsí, báwo wá ní ètò ìṣọ̀jọba ìlú Òjé-Ìpẹ̀tù báyìí? A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ètò ìṣèjọba Òjé-Ìpẹ̀tù ó ń lọ bó ṣe yẹ kó lọ, a sì ń tò bó ṣe yẹ ká tò, bó tilẹ̀ jẹ́ pé ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kò sí ohun tó ń jẹ́ ọba láì ṣe pé tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fọwọ́ sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlú tí a ṣẹ̀ṣẹ̀ tẹ̀dó, àdójúkọ kọ̀ọ̀kan tá a ní náà ni wípé a ṣì wà lábẹ́ ọba kan ní ibi tí wọ́n ṣẹ̀tù wá sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbí. Ìyẹn ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí ẹnìkan ni ó gbà yín tọwọ́ tẹsẹ̀ nígbà tí ẹ padà dé, tí àwọn náà sì jẹ́ ọba aláyé, tí wọ́n ní ẹ̀yin náà ẹ máa ṣe bẹun, tí ẹ sì wà ní abẹ́ wọn. Kábíyèsí, ẹ̀yin gẹ́gẹ́ bí ọba, báwo ni ẹ ṣe di ọba? Ẹ jẹ́ ká mọ̀ ní díẹ̀ nípa bí ẹ ṣe gorí oyè. Ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n pè mí láti wá jọba ni. Nígbà tán dẹ̀ pè mí láti wá jọba ní ìlú Gàdùmọ́ gẹ́gẹ́ bí ọba Yorùbá, fún ọba lórí gbogbo àwọn Yorùbá tó wà ní ìlú Gàdùmọ́ ní Kogi State ní Àjàkúta Local Government. Mo tọ̀ àwọn àgbààgbà lọ ní ilẹ̀ Káàárọ̀-Oòjíire. Mo lọ sí inú ìlú tí wọ́n ti bí bàbá mi lọ́mọ ní Ìpẹ̀tùmodù ní Ifẹ̀ North. Mo lọ rí àwọn àgbààgbà ilé wa, ohun tán ní kí n wá ṣeré o. Mo dẹ̀ gbà bẹ́ẹ̀ láti jẹ ọba Yorùbá fún wọn. Ṣùgbọ́n nínú ilé wa, àwa ní táìtù tá ń jẹ nínú ilé wa ní Ìpẹ̀tùmodù. Ìyẹn oyè tí ẹ ń jẹ. Bẹ́ẹ̀ni. Ní ilé Ìpẹ̀tùmodù. Bẹ́ẹ̀ni. Ní Ifẹ̀. Ní Ifẹ̀ North. Lára oyè tá ń jẹ nínú ilé wa ni Olúòjé. Olúòjé. Bẹ́ẹ̀ni. À ń jẹ Lódìfì nínú ilé bàbá tó bí mi lọ́mọ. Lódìfì. Lódìfì. À ń jẹ Ìkọ́làbà nínú ilé bàbá tó bí mi lọ́mọ. Ìkọ́làbà. Bẹ́ẹ̀ni. Oyè Ìkọ́làbà yẹn, ọba Ọọ̀ni Ṣà Adérẹ̀mí Adésọjí, àwọn ni wọ́n fi oyè yẹn ni wọ́n fi ta inú ilé wa lọ́rẹ ní ìgbà ayé wọn. Nítorí pé ìyá tó bí Adésọjí Adérẹ̀mí, tó bí bàbá wa Adésọjí Adérẹ̀mí, ìyá tó bí wọn tí wọ́n ń pè ní Adékúnbí, ọmọ Ìpẹ̀tùmodù ni nínú agboolé bàbá tó bí mi lọ́mọ. Ìdí nìyẹn tí ọba Adésọjí Adérẹ̀mí fi oyè Ìkọ́làbà tó fi ta àwọn bàbá mi lọ́rẹ nínú
ọ̀dẹ wa. Di òní olónìí wọ́n sì ń jẹ gbogbo oyè yìí ní. Bẹ́ẹ̀ ni olóyè Ìkọ́làbà ní Ìpẹ̀tùmodù lónìí àwọn ni olórí gbogbo agboolé Agbọ̀n pátá, nítorí pé ìsí 3 ní ilé Agbọ̀n sí ìsí 4. A ní Arólú, Àtìbà, Lájẹ̀nyá. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ṣùgbọ́n nínú Arólú ni àwọn mìíràn tún ti jáde. Ṣó ti yé yín? Ẹni tó jẹ Ìkọ́làbà lónìí inú ilé Arólú ló ti jáde. So a ní olóyè Lódìfì. Olóyè Lódìfì ní Ìpẹ̀tùmodù lónìí ilé bàbá mi ni. Ẹni tó jẹ oyè Lódìfì lónìí ọmọ bàbá mi ni. Orúkọ ẹ̀ ní olóyè Kẹ́hìndé Òròsànyà Lódìfì ti ìlú Ìpẹ̀tùmodù. Bẹ́ẹ̀ náà la ní Olúòjé nínú ilé bàbá mi bákan náà. Àwọn ń jẹ́ olóyè Benjamin Adéwálé tí àwọn náà jẹ́ Olúòjé ti Ìpẹ̀tùmodù ní Ifẹ̀. Ní Ifẹ̀ North local government ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n gbà tí wọ́n pè mí kí wọ́n jẹ ọba Yorùbá síbẹ̀, mo nawọ́ mú ìkan nínú oyè yìí dání tí mo gba àṣẹ lọ́wọ́ àwọn bàbá mi nínú ilé wa pé táìtù tó wù mí láti máa jẹ́ ni Olúòjé. Wọ́n sì sọ fún mi pé gbogbo wa náà lolúòjé, ọmọ tán bá ti bí nínú ilé wa Olúòjé ni wọ́n ń pè wọ́n, tóbìnrin tọkùnrin wa. Bátà dẹ̀ débẹ̀ mo di Olúòjé. Òjé tó wá láti Ìpẹ̀tù, òun ló bí Olúòjé Òjé Ìpẹ̀tù. Olúòjé Òjé tó wá láti Ìpẹ̀tù, ìyẹn ni pé Olúòjé tó wá láti Ìpẹ̀tù tó wá sí Gàdùmọ́ ní Kogi. Nítorí Yorùbá community yẹn nítorí orúkọ yẹn nìyẹn. Instead tá a fi máa jẹ́ Yorùbá community la fi ń jẹ́ Òjé Ìpẹ̀tù, Òjé Ìpẹ̀tù. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.